e ma ma pariwo osi ariwo ofu eroko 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 aduro oko to nkenu sin ewo le ri munu e e ma ma yo olon lenu lojojumo olon jo gbadura mi je eroko carpenter to wa to se kilode to gba fun mechanic to wa to se kilode to gba fun oni maruwa to wa to se kilode to gba fun okada rider to wa to se kilode to gba fun kejo bere square 1 kejo bere life se bo ko lo nwa sowo ni to ba nwo ko o ti ja to sowo o oko to lohun wa yin wa fe ade ori lo lohun wa ma so pe nwo ko nwowo bi kan mu ape laye ju oni ri bi kan lo ma fowo mu o ma pariwo ise yin oniro aye e nwo ko awon babo n baba to ti lowo to awon obirin kan ti sofa pelu awon le mama wa kiri e fe bokunrin jiya igba to mo po fe bokunrin jiya kile ti wo ni osise o de wa kun se owo e e ma ma pariwo osori kiri bi ori buruku kiri e kan jo Olorun lenu lojojumo ni adara da osi.